ní wọ́ọ́rẹ́ bí ìjà. Ìlú ìbíkúnlé àṣeyẹ òwú bí Olódùmarè. Wọ́n ní ṣẹlẹ̀ jẹ̀gbín lé bàbá tó bí yín lọ́mọ níbi tẹ́ jẹ̀gbín dé ṣẹlẹ̀ tún fi karahun rẹ̀ fọ́rin mu. Àjàgbé wọ́n ní ká bàbá yín ọmọjà ń jọ́ sí àfìgbà tó kọ̀jálẹ̀ tí wọ́n ní rárá o tí wọ́n sì já gbogbo aládùúgbò lógún. Wọ́n ní nítorí pé àwọn la gbọ́ sásá ogun mọ́sà àwọn la gbọ́ yàyà ogun mọ́yà. Gbẹ́mi níyì wọ́n nílùú bàbá yín lọ lẹ́gbẹ́ ń jàre olóhùn ṣé lóòótọ́ ni. Ṣẹ́lùú bàbá yín tó ṣe pé bẹ́ẹ̀ ṣe ń gbára lélẹ̀ ń gbára oko. Àjàgbé wọ́n lẹ́lẹ́yẹlé lomi títẹ́rù tọ́mọ aláìpọ́ mú. ń bẹ̀ ṣe jìrẹ́ lomi abúmibùwẹ̀ nílùú bàbá tí. Wọ́n sì lẹ́dà kan ò lè wà kó mọ́ lárùn kan lára ń bíjà gbòòrò lárùn Ìbàdàn. Happy birthday Olúwagbẹ́mi níyì òkú oríire ó jàre. Ó ti ṣe tọdún yìí ná ó ti yí bíta lẹ́kàn ló kú ó jàre. Àjàgbé ikọ́ ọ̀tá ò ní kọ́ nídìí iṣẹ́ rẹ̀ ò ní bógun lọ. Irin iṣẹ́ rẹ̀ ò ní dojú ìjà kọ́. Gbẹ́mi níyì gbogbo tó ń béèrè lọ́dún Elédùà ó ṣe fún ọ pẹ̀lú rọrùn. Mansour ibi tẹ́gbẹ́ rẹ bá ti náwó ò ní bá wọn nágídí ń tiẹ̀. Ọkùnrin lọ lórí inú ilé Àjàgbé ò ní dìrù. Ó sì ní fọwọ́ kàsàlẹ̀ àpò lókun Ọlọ́run. Ò ní wọ́wọ́ tì Elédùà ó sì dé gbìyànjú rẹ